Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the regrettive comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Tẹ́lẹ̀ wọ́n bí àtẹ̀ nẹ́bí ẹ̀lẹ́yìn náà wà ṣé mọ̀ pé tí mo ṣe wà tẹ́lẹ̀ because most times tí bá kàn wá sí TikTok báyìí bá kàn wọ́ bì kan so mo kàn máa fi kinní mo kàn ń gbọ́rọ̀ lọ ni so mi mọ bí tí mo wà gangan mo ṣáà kàn mọ̀ pé ibì kan mo wà so mo kí everybody especially jẹ́ alẹ́ ọkùn tó sè. àkó àtọ̀ àárọ̀. Ọ̀rọ̀ àmọ́ mo kí yín mà. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí it is just unfortunate pé ọ̀yàn tí àwọn kan ti sọ kí ni di content to some people so ti di content fíìmù ní gbogbo nǹkan táwọn wò yìí nígbà tí Mr. Activist ti ń ṣe fídíò earlier today wípé òun wà pàǹtí àwọn ti lọ ra new phones àwọn ti ṣe kinní kan ọmọ ní kí Wunmi kó wá fi iCloud ẹ̀ sórí fóònù kan and everything mo ń sọ fún àwọn tí mo tọ́ àwọn tí wọ́n gbà mo ní bọ́bọ́ yìí ń dágbére kò kàn ń lo scope ní pé òun wọnú police station lọ òun ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ o but kò lè sọ fún yín wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lílé yìí. As of the time, some few hours ago, kó tó di wípé wọnú lé lọ, he was saying Adura is the suspect, kìnìkan, wọn ò tí ì rí nǹkan. Mo ní tí bọ̀bọ̀ yìí bá ti jáde, nǹkan tó bá sọ, reaction ẹ̀ gangan, lè máa fi mọ nǹkan tó ṣẹlẹ̀. That was what I said before I got busy. Mo padà dé ni mo bẹ̀rẹ̀ sí ń gbọ́ tí mo ṣe dé TikTok, tí mo tiẹ̀ ṣe ń wọlé báyìí. Mi mọ láìfù tí mo ti ẹ̀ kọ́kọ́ lọ ń ṣe mo ṣàkàn gbọ́ pé yàn kan ṣàǹráǹtì ló ṣàn rojọ́ gbàgbàgbà mo kó dà pé ní yóò dùn èní yóò dá o but ṣé nǹkan tí mo expect nìyẹn yes there is nothing in this case ibi tóun tó ti yẹ kóun mọ̀ wípé problem ti wà ní ìgbà tán ti gbé kéèsì yẹn kúrò ní zone 2 tán ti gbé lọ sí pàǹtì. And bọ̀bọ̀ yìí he could have acted better ṣé ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí few weeks ago mo ń sọ pé bọ̀bọ̀ yóò smart tó bá ṣe máa ń feel wípé ó smart kò smart rárá because ó ti ní every opportunity láti create diversion or new narrative but because he is hell bent láti satisfy àwọn gullible followers ẹ̀ òun ló sún débi báyìí because ìgbà tí kéèsì ti ń lọ àtìgbà tó ti bẹ̀rẹ̀ tó ti ń sọ̀rọ̀ 3 seconds video òun ni mo ti máa sọ pé this narrative is not going to end well it is not going to end well ìgbà tí Zomo ti wọlé tó ti divert narrative yẹn ló ti yẹ kó kúrò lórí 3 seconds video kó ti mú nǹkan míì wọlé. But ọlọ́run tó fẹ́ dójú tì náà ló sì jẹ́ kó ṣe dúró sórí it is 3 seconds video it is 3 seconds video I said it earlier today that in his heart of heart he knows the truth but ibi tí Adura ti play fast one lórí bọ̀bọ̀ yìí ni wípé Adura was the first person to go and lay a complaint about this case ibi tí Adura ti play fast one nìyẹn. And I feel that even this guy's lawyer, which is Mr. Activist lawyer, wants to advise ẹ pé nǹkan tó ń lé yìí kò lè work. But ó ti mọ̀ wípé tóun bá padà wípé there are so many people tó ń dúró dè òun lórí 3 seconds video yìí. And the only thing to keep enterprise láti ṣe lè fi máa make owó it is this 3 seconds video. Because tó bá kúrò lórí 3 seconds video pé mo interject yẹn jọ tẹ bá ní first one àwọn olórí burúkú yẹn wọ́n lè rò bóyá pé ó play lórí ẹ ṣe understand ẹ lè sọ pé like maybe doing the smart thing by going. Yes now
okay, yes ẹjọ́ now. o olórí burúkú lọ́wọ́ pípẹ́ ẹ ṣáà mọ̀ wọn Mr. Tosin, you know how they twist things. But Jerry Bita dé ní ìsinyìí èmi ó dà pé ẹ̀ tí ìgbọ̀n sọ mo ṣe wáyé mo lè parọ́ mọ́ Wunmi kò sí nǹkan tí mi lè sọ mọ́ nsìn yìí níbi tí gbogbo kíni dé it is content I don't care tí wọn ò bá ti sí ní level tí àwa fi ń reason it is not in my place to break anything down to spoon feed anybody tí n bá ní pàdúrà play fast one kọ́ rìkọ́dù ẹ̀ kọ́ gbé lọ sí pàǹtí kọ́ ní pé bọ̀bọ̀ kan wà lórí Temis platform ó ládùúrà play fast one kẹ́ máa wá mi káàkiri kí ni gbogbo yẹn. àmì ìṣòlúwa tó ṣe ẹ̀ gbọ́ pábà ẹ̀. Kò sí tó kàn mí mọ́ lórí gbogbo ilé yìí ó ti di content ó ti di woro sí woro. Now àdúrà ti lọ report kéèsì yìí police ti pe Yomi láti ilẹ̀ wọ́n ti explain fún Yomi láti ilẹ̀ pé bí kéèsì yìí ṣe rí leléyìí it is a case that the police has investigated and nínú gbogbo nǹkan tó mú jáde they realized it was a clear case of impersonation wọ́n ti drag ẹ̀ sí court. Mo sọ láti ilẹ̀ mo ní ibi tó ti yẹ kí bọ̀bọ̀ yìí change ẹ̀ ni wípé dídàmọ́lá mú kó bẹ̀rẹ̀ sí drag ẹ̀ for intent to defraud you but ṣé intent to defraud does it has anything to do with the death of Mohbad? No, which simply means ìwọ náà ti máa agree wípé fídíò yẹn lóòótọ́ pé kò genuine wípé but this guy was only trying to defraud you but kò fẹ́ lọ síbẹ̀ yẹn torí personal agenda tiẹ̀. Now ó ti play game yẹn nígbà tí wọ́n sọ pé ọ̀rọ̀ arrest àdúrà wọ́n ṣe kiri kan ṣe nǹkan mo sọ fún ọtí wa kan mo ní ó lè má dùn mọ́ wa nú but at the end of the day this arrest will die down so many things. Nísìnyí nígbà tó dé zone 2 gbogbo nǹkan tó ń sọ ni wípé if you listen to Mr. Activist very well new evidence new lead that has to do with the death is a new evidence is a new lead. Now there has been a standing order or standing instruction in Nigerian police force especially in Lagos State anything that has to do with this whole Mohbad case or whatsoever should be transferred and handled at the FCID panti. So bọ́ọ̀mù ẹ̀ kò gbé any case lọ tó bá ti lè lọ fi element àbí story wípé it has something to do with the death of Mohbad ó máa dá ẹ padà sí pàǹtí anywhere tí ó bá mú ẹ kó gbé lọ bọ́ọ̀mù ẹ̀ kò gbé lọ sí Abuja kò gbé lọ sí ọkọ̀ tó bá ti lọ fi story Mohbad sínú ẹ̀ wọ́n máa dá padà lọ sí Èkó wípé lọ kéèsì yẹn lọ sọ ní pàǹtí. Because wọ́n ti yan bí special team lórí kéèsì Mohbad yìí. So nígbà tó ti dé zone 2 tó ti sọ wípé it is a new lead it is a new evidence. Pàǹtí ni if you remember the last time tí Mr. Activist lòun lọ sí state command lọ ṣe protest lọ ṣe nǹkankan with the new CP nígbà tó lọ sókè tọ́ni kọ́ máa jáde anybody tó bá ti wà lọ́dọ̀ Anita Bella lẹ́ni I said something mo ní nǹkan tó sọ fún wọn ní ọjọ́ yẹn lọ́dọ̀ CP tí gbogbo wọn parapọ̀ tọ́ni kọ́ bá wàá sọ síta yẹn mo ní èní yìí òun ló máa jáde. I've said it earlier today on Anita Bella's platform because nǹkan tí CP yẹn sọ fún wọn nígbà tó lọ síbẹ̀ ni pé ó máa dúró dọ̀ wọn ará pàǹtí tó máa fi dé wá sọ̀rọ̀ lórí kéèsì because tó bá jẹ́ wípé gbogbo nǹkan tó gbé wá lórí ọ̀rọ̀ fóònù wípé all evidence that has to do with the case of Mohbad or whatever àwọn pàǹtí yẹn máa débi àwọn ló máa bá rojọ́. So that day the same officials tó wá láti pàǹtí lọ́jọ́ yẹn it is those same set of people náà ni Yomi lọ padà lọ meet lẹ́ni ní pàǹtí it is not new. So nígbà tó débẹ̀ òun feel wípé it is because if you listen to him yesterday he said wọ́n ní kí n wá sí pàǹtí lẹ́ni yìí but òun ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ àbí nǹkan tó fẹ́ ní kó òun meet. So when he got there to the people he met it was a familiar case to them that they've told him before they've told him kí sọ̀rọ̀ fún yín nígbà tí 3 seconds video yìí kọ́kọ́ jáde the first place tí activist lòun kọ petition lọ anybody tó bá remember pàǹtí ni all of a sudden this man took a 360 turn left his petition at pàǹtí
headed to zone 2. So if we want to go about it, this same petition ó ti submit ẹ̀sìn pàǹtí kí ni nǹkan tó sọ fún gbà yẹn lórí petition yìí. It is either they told him them wípé nǹkan tó mú wá yìí 0 ni o, because wọ́n ti investigate kí ni ní state command kò sọ̀rọ̀ ń bẹ̀ o, this thing is 0. But torí wípé nǹkan tó bá pàdé ní pàǹtí ń gbà yẹn kò tẹ́ lọ́rùn, kò lè sùtù àbí push agenda tó fẹ́, òun ló ṣe sá lọ sí zone 2. Now at the end of the day, because there is an element of Mohbad or justice for Mohbad in all of this, zone 2 needs to transfer the case back to Panti. So ibi tó ti sá kúrò tẹ́lẹ̀ tó lóò fẹ́ ṣe nǹkan kan yẹn, tó sá lọ sí state command, tó ṣe everything, tó lọ everywhere, tó ṣe kankan, that same office, that same table, òní file yìí ló padà wá end sí. So ẹjọ́ torí tọ́lọ́run, what do you think will be the narrative and the outcome of that meeting today? So the whole èdè kan ní suspect, èèyàn kan ní ò ṣe suspect. Now don't forget the fact that they say he who allege must prove. ADURA was there, Damola was there. Damola's admitted to the police. The police has charged him to court on the case of impersonation. So ìwọ gangan gbogbo nǹkan case, and don't forget the fact that nǹkan tó bá gbé wá sí police station òun lọ́lọ́pàá máa investigate o. Nǹkan tó gbé wá is that video gangan, that 3 seconds video has to do with the death of Mohbad based on that narrative. Ẹni tó kọ narrative ti sọ fún ẹ pé nǹkan tí mo send sí ẹ kò ní nǹkan kan ṣe pẹ̀lú kíní ẹ rárá, mo send ẹ because of so and so reason. In fact gan ẹni tó ń sọ yìí kó lè mọ̀ wípé nǹkan tó ń sọ kò sọ̀rọ̀ nú ẹ̀, ẹni tó ń sọ pé òun ló ń bẹ chat, òun kọ́ ló bẹ chat, èmi ni mò ń bẹ chat, èmi ni mo access phone ẹni. So nínú bí tó tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ yẹn, evidence yẹn number 1 tó fẹ́ máa claim yẹn ó ti kọ́kọ́ wà compromised. So there is nothing for the police to investigate, because if you go and read the Evidence Act, the source of an evidence is as important as that evidence. Ká ní wípé nǹkan tí Dàmọ́lá send sí ẹ kò ń ṣe pé ó blow ojú ẹ, ó clear, ó dẹ̀ lè proof ẹ wípé lóòótọ́ ilé Mo lélẹ́yìí lóòótọ́, then the police can go ahead and visit it. Now they've been able to establish that that house is not the house of Mohbad. The police would have been able to establish the fact that it was Mohbad that is in the video, and Mohbad was already in the video. Ṣé n tó kú ló wá sọ̀rọ̀ ni or anything? Oh, lè dá ọlọ́pàá lórí irú now. Ọlọ́pàá ò ṣọ́ ara TikTok now. So now the police will also ask you to fẹ́ ní kan investigate kí ni. Wọ́n á bi ẹ́ lọ́wọ́ questions kan. Wípé òkè kí ló mú ẹ tó fi feel wípé òkè o video yìí nǹkan tó people yìí ń sọ irọ́ ni. Now you say that ẹni tó send ẹ̀ sí ẹ lélẹ̀, ẹni tó send nǹkan sí ẹ níwájú ẹ sọ fún ẹ pé nǹkan tí mo send sí ẹ àlàyé fake ni mo kàn fẹ́ fi gbowó lọ́wọ́ ẹ ni, kò sọ̀rọ̀ mbẹ́ torí ẹ̀ gan ni mo ṣe blow ẹ. So now are you sure? So ó fi pé o máa fún ọlọ́pàá nígbó dídí kan lọ máa ṣọ́ kọ́lọ́pàá máa investigate nǹkan tí ò sọnù káàkiri, because they should satisfy you or your own curiosity. The police will not do that. And don't forget that gbogbo nǹkan tó ń sọ, everybody tó ń ṣe gangan, most of these people are also online. They are listening to the various things. They know what is going on. If they don't act, it is because bóyá èèyàn kan ò tí ì report kíní yẹn, bóyá ò tí ì gbé wá sórí table wọn, but ọjọ́ tó bá act gangan tí kíní yẹn ṣẹlẹ̀ òun náà ti máa sọ̀rọ̀. I am very sure most of the rantings, gbogbo nǹkan tálayé ti ń sọ, ọlọ́pàá yẹn wọ́n á ti play ẹ̀ fún, wọ́n á ti sọ fún pé ṣé gbogbo nǹkan tó lọ ń sọ yìí níbo láti jọ sọ̀rọ̀ yẹn. Gbogbo yìí tó ń ṣe tó ń sọ káàkiri wípé ẹ a fẹ́ lọ hóòsì èèyàn kan, a fẹ́ lọ ṣe kinní kan, a fẹ́ lọ arrest èèyàn kan, níbo ló ti rí gbogbo ẹ̀? Ìgbà tó ń sá lọ border, tó ń sá lọ sí seaport, tó ń lọ sí everywhere, jọ torí tọ́lọ́run ta ló rún ẹ ṣẹ́? Okay, gbogbo nǹkan tó ń sọ yìí, give us more evidence and proof for us to pursue this case. And don't forget that in his statement,
tó ti ń sọ látijọ́ yìí ni wípé it is ADURA, it is ADURA, it is ADURA. Now in this case ẹni tó ń pè wípé òun ló ń ta sí ẹ, òun ló ń bẹ́ ń ṣe kinní kan. Now that person has been able to prove beyond reasonable doubt pé òun kọ́ ló ń bẹ́ sọ̀rọ̀. So where is the case? Is it that you now want the police, ADURA ló gbé lọ sí station, so are you saying the police should now leave ADURA, then they should jump and go and arrest a Damola that you did not state wípé òun ló bẹ̀ ṣe anything? Tó bá dẹ̀ fẹ́ di ADURA, tó bá fẹ́ di Damola mú, ẹnìkan ṣo tó lè di Damola mú òun l'ADURA because òun ló impersonate. So on what ground ló fẹ́ fi charge Damola in this case? So he has no business with Damola, but because àwọn Shagala group of company tó ń bá sọ̀rọ̀, ó ti mọ level of reasoning ni wọn, ó mọ bí tó ń ronú sí. I said it today wípé half of the things or 15% of gbogbo nǹkan tí Yomi máa ń sọ fún wọn lórí platform olórí ẹbí yẹn kò lè lọ sọ lọ́dọ̀ Papariano because àwọn yẹn á béèrè questions lọ́wọ́ ẹ̀. So gbogbo èyí tó ń sọ yẹn irọ́ lágbà is just creating content in his head in order to feed these people. For him to come out and start ranting today, ó ti yẹ kẹ́ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni kò favour ẹ̀ nìyẹn because wọ́n ti sọ fún lọ́ọ̀ lélẹ́yìí bí kíní ṣe rí lélẹ́yìí bí kíní ṣe rí lélẹ́yìí. And let me tell you something, ni wípé tọ́tún ti sọ fún bọ̀bọ̀ yìí tí ò tí ì jáde láti wá sọ fún every one of tó ń support ẹ̀ ni wípé gbogbo èyí tó ń pera ẹ̀ ní front runner justice pé kí n kàn, they've told him that you cannot seek justice without the family. Ó kàn ń pariwo káàkiri àdúgbò ni, and I've said it before that all these things this guy is doing is rubbish. Torí wípé Josie, Wunmi, Mama, ADURA and everybody wọ́n ṣì ń gbà láyé ni. Tí family yìí bá sọ wípé àwọn ò ṣe case kankan mọ́, they are done with this whole thing, wípé wọ́n fẹ́ kó gbá wọn wọlé, kò sí nǹkan kan tí anybody ń pè ní justice, there is no case anywhere. If today, and I keep saying it, this whole case everybody àti Josie ọkàn ṣe kiri ẹ̀kan level tí èmi àti yín ta fi ń ganu sí kéèsì òun náà lọ́wọ́ Josie yẹn, òun náà everybody wọ́n wà because Josie as of today kò tí ì lọ report to any case. He has not initiated any suit against anybody. He has not written any petition against anybody under the law. Josie has not accused anybody under the law. Gbogbo nǹkan tó ń ṣe content ni. Content ni gbogbo wọn ṣe, gbogbo media rounds yẹn, gbogbo wọn kàn polówó ọjà ni. It has nothing to do with this case. If the corona inquest lẹ́yìn tó bá gbọ́ látọ̀dọ̀ pathologist tó bá sọ wípé òun máa tí magistrate yẹn sọ pé òun ti ṣe tán lójú tòun òun máa lọ kọ report òun máa send ẹ̀ fún DPP, kò sí anybody tó lè sọ fún pé kó lọ ṣe inquest again. Kò sí anybody tó lè sọ fún kó lọ ṣe inquest again. Tí DPP lẹ́yìn corona bá dẹ̀ sọ wípé by the first kìíní táwọn ti sọ yẹn tọ́lọ́pàá ti sọ fáwọn tí magistrate ti advice wọn yẹn wípé nọ́ọ̀sì ni àti kìíní kan òun lọ́n fẹ́ pursue nǹkan tó fẹ́ pursue yẹn, kò sí anybody tó lè ṣe anything. Gbogbo ìtọ́sọ́kẹ́ èèyàn kan kọ lẹ́tà sí magistrate the corona inquest should not discharge some people to ṣe kankan. Tó bá dé court wọ́n á bí ẹ̀ náà pípé who are you gangan? Ṣé wọ́n mi understand? So ìwọ case ṣé ìwọ ló gbé case wá? Are you a party to this suit tí wọ́n gbé wá sí court yìí tó fi feel wípé òkè o nígbà tí kinní yẹn tí àwọn DPP lọ sí magistrate lọ sí court láti lọ gba advice sí court to give advice, ìwọ wá right sí same court to give advice pé advice yẹn kò tẹ́ mi lọ́rùn. Wọ́n á bí ẹ̀ náà pé who are you? wàá wá lọ sọ fún nèmọ ẹ fún wọn. Wọ́n wá bí ẹ pé òkè o nínú suit yìí gangan affidavit tó fi, are you a party to this case? Kí ni nǹkan tí tó fi wà involved sínú case tó gbé wá síwájú mi tó fi feel wípé òkè o mo need láti listen sí ẹ. Wàá wá sọ wípé èmi ni mo bí o, ó ti lọ kọ ẹ lọ gbọ́ 10 years àná sí mọ́ mi o, èmi pẹ̀lú ẹjọ́ kan kóló káàkiri. Ìgbà yẹn náà máa bí ẹ pé ní sùúrù in the first place pé báwo lẹ ṣe tiẹ̀ ṣe kọ́kọ́ lọ sí ọmọ yẹn. Ta ló ní kọ́kọ́ lọ sí ta fi dé level ta wà yìí? Wàá wá sọ pé ẹ sà nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ni mo ní kọ́kọ́ lọ sí ìgbà yẹn, but ìgbà tí in fact ìgbà tán sí gan mo sọ pé anybody tó bá fẹ́ wá wu ọ máa wú mi mọ́ ni, but ìgbà tí ìjọba wá dé tán wá wu time yẹn ni yèmí ṣẹ̀ṣẹ̀ sí tí mo wá fi pé mo ní justice.
wọn kò sí lọ́ọ̀yà kò sí nǹkan kan ibẹ̀ náà máa ti ẹ lọ ti eléyìí mọ́nu túbú ni. There is no case here but àwọn people yìí kàn ti sọ kínní the content fún wa because 75% àwọn followers wọn illiterate ni wọn ẹlòmíín deal pẹ̀lú depression kò mọ lọ́ọ̀rì kò mọ nǹkan tó fi ń sọ kò mọ nǹkan tí common sense sọ torí ẹ̀ lè ṣe máa rí wípé ibẹ̀ yẹn òun l'activist máa ń lọ kọ̀ ó mọ nǹkan tó lè fi tù wọ́n jẹ níwọ̀ tọ́lọ́pàá ti sòótọ́ fún lè níyì wípé kiri kan báyìí I will be going to the front of police station ọba máa pa mí síbẹ̀ wọ́n máa ṣe kan irọ́ ni gbogbo ẹ̀ irọ́ ni gbogbo ẹ̀ nobody has a case anywhere. There is nothing lórí kéèsì gan kò sí nǹkan tọ́lọ́pàá tó fẹ́ ṣe mọ́ lórí kéèsì yìí any evidence anybody bá ní ìsìn tó bá gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá tó bá wà credible ó máa sọ fún ẹ pé kó gbé lọ sí inquest ni inquest náà máa darí ẹ sí because on the side of the police they are done with their own investigation the only body àbí authorities tó lè add any other thing mọ kíní yìí àbí tó lè give another suggestion àbí recommendation wípé kí o látọ̀ sí yẹn o ẹ tún lè wò láǹgù yìí o ẹ tún lè wò báyìí o is the recommendation of the magistrate tó wà in charge of the inquest but inquest yẹn ni Mr. Activist ń sá fún because he knows there is nothing there. He knows there is nothing there but àwọn tí ẹ náà ló máa mú ṣeré tó máa mú ṣeré pé eré kankiri kan Wunmi there is a warrant of arrest. You need to listen to this guy earlier today the way he was sounding as if he's in fact is the IG ó ti judge matter ó ti give verdict lórí ẹ̀ àwọn ti ra fóònù méjì wọ́n máa lọ pé Wunmi wọ́n máa sọ fún ó yá login iCloud ẹ sórí fóònù yìí ibẹ̀ náà ti máa mú everything jáde tó ti máa ṣe I'm like I don't understand. So tó bá tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ ni wípé Wunmi o wípé fídíò kan wà lórí iCloud láti ìjọ ìtẹ́tí sọ̀rọ̀ nípa ẹ̀ so iCloud ló lè báyẹn tí Wunmi ò ti ní lọ register iCloud mi so Wunmi ò ti ní register iCloud mi kò ti ní move àwọn fáìlì ẹ̀ sórí iCloud mi. What ṣe mo máa ń ìgbà mi ti bá ń gbọ́ wẹ́n tó ń bá sọ̀rọ̀ máa wò pé some people in essence but ẹlòmíì ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ iCloud ẹlòmíì ò mọ̀ wípé lórí iPhone there is a phone storage there is an iCloud storage o lè lo iPhone kó má save àwọn nǹkan ẹ̀gan sórí iCloud nǹkan tó bá fẹ́ backup òun ló máa fi sórí iCloud so sọfí pé tó bá ti ra phone automatically iCloud it is a storage but tó o bá set it up kò sí nǹkan kan tó ń save sórí kinní yẹn tó bá ń lo iPhone nígbà mi gan ó máa sọ fún ẹ wípé iCloud yẹn ó ti full o ní láti sanwó láti ra more storage if you don't buy more storage àbí tó bá ra more storage tí time àti subscribe fún tó bá tó subscribe gbogbo nǹkan tó save sórí ẹ̀ zero ni. And for the fact that you have an iCloud and you want to sign in your iCloud into another iPhone kò mean wípé automatically gbogbo nǹkan tó wà lórí phone ẹ ló máa move sórí iCloud ẹ automatically no. Ó máa lọ nǹkan kan tó jẹ́ wípé kò ní save sórí iCloud ẹ tó jẹ́ pé orí phone ẹ ló wà. So àwọn ètò wà lórí phone ẹ yẹn kò lè move sórí iCloud ẹ. Which I think is what has happened in the case of this video that they have been talking about. That video was not saved on the iCloud. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé nígbà tí mo gan sign iCloud ẹ̀ kúrò tó fi sórí fóònù mi, that video is still on the phone. That was why that even when ADURA signed out his iCloud tó fi iCloud ẹ̀ sórí fóònù mi, video yẹn ṣì wà lórí fóònù yẹn. Because that video was on that phone ó wà saved sórí fóònù yẹn but illiterate tí ó pe rẹ̀ l'activist pẹ̀lú àwọn tó ń tẹ̀lé ẹlòmíì gan bóyá techno gan ló ń lò látijọ́ tó ti ń lo phone kò lo iPhone rí so kò tiẹ̀ mọ̀ bá iPhone gan ṣe operate they should call èfò ìgbà tó jẹ́ pé ẹ máa gbọ́ náà tó bá ń bájò sọ̀rọ̀ they should do phone forensic fóònù wo ló fẹ́ ṣe forensic lórí ẹ̀. Is Josie going to tell us wípé
fóònù tóun ti ń lò láti 2023 yẹn òun náà lòun sì ń lò dísìn yìí. ṣé iPhone 16 ti jáde? So ẹni tó ti ń lo iPhone 16 nísìnyìí tó ti sọ bí àbí 14 Pro Max tó ń lò nù àbí tó ti dáṣẹ́ ẹlòmíì, ṣé tẹ bá fẹ́ ṣe phone forensic ṣé 16 yẹn lẹ máa gbà tẹ máa ṣe phone forensic lé lórí ni? Because sometimes some people bá ń sọ̀rọ̀ máa ń wò wípé mi ì lè blame yín ṣá because àwọn dìdìrìn lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹlòmíì tọ́nà sọ́bẹ̀ ló ń lò, kò mọ bí fóònù gan ṣe ń wọ́ọ̀kì, kò mọ anything. Wọ́n bá kàn ti sọ òyìnbó kan fún wọn báyìí wípé kìnìkan is germane, is sacrosanct, is ṣe kìnìkan, wọ́n á kàn máa tẹ̀lé káàkiri àdúgbò. So all this whole thing bọ̀bọ̀ yìí mọ̀ wípé there is nothing there, pé shadows lòun kàn lé. Torí ẹ̀ làwọn boys yẹn gan náà lè ṣe fi máa rẹ́rìn wípé because a ti sọ fún yín pé gbogbo nǹkan tẹ̀lé yìí kò sọ̀rọ̀ ń bẹ̀. And I hope by now àwọn ẹni tó ṣì máa àwọn tún máa ta irọ́ 3 seconds video fún, mo ń dúró dè wọ́n. Now I'm waiting for the next narrative tó tún fẹ́ gbé jáde tó tún fẹ́ tà fún wọn báyìí. Bóyá ní ìsinyìí tọ́lọ́run dẹ̀ ti tún ti ṣẹ́gun ti Dàmọ́lá báyìí, mi ìmọ̀ ẹni tó tún fẹ́ jáde, bóyá wọ́n á tún lọ wá blessing sí pé òkè ìwọ náà tún wá fún wa ní nǹkan kan tó máa tún lè jẹ́ ká tún fi lè máa sọ̀rọ̀ lọ maybe for the next 3 months kó tún máa gbà yẹn jẹ́. There is nothing on this case anymore anybody bá ń tanra ẹ̀. The only thing I've said it tó tún lè change the dynamics case yìí is if the autopsy and the toxicology report of Josie can prove otherwise to that of the government. Tó bá gbé nǹkan míì jáde, then there can be okay o bóyá pé nǹkan míì fẹ́ change, but lórí kéèsì yìí it is as good as settled. Kò sí nǹkan kan nu kéèsì yẹn mọ́. Kò sí nǹkan kan lórí kéèsì that a new narrative is going to come with everything you and I have had. With what we've heard that the nurse has given a deposition under the oath, to cross-examine, to confess to so many things. The nurse statement nurse ó ti já gbogbo irọ́ tí Mr. Activist gan lè fẹ́ máa push lórí video. Because the nurse confirmed that I met this guy alive. In fact, he asked me question. Mo bí question. Ó dá mi lóhùn. Ó narrate nǹkan tó ṣẹlẹ̀. So níbo ni video wọ́n ti wá tí wọ́n la orí ẹ̀ mọ́lẹ̀ wọ́n ṣe kíní kankan. Níbo ló ti come to play? Or do you think the Nigerian police force are not like some of the Nigerian police force are not following this case? Ẹlòmíì gan, ṣé most of us ṣamọ́ra wa tán ni? Ní ìsinyìí tá à ń rí bíbá yìí ìsìn 573 ṣóbẹ́ èèyàn tó ń listing. Ọlọ́pàá lè máa listing, immigration lè máa listing, DSS lè máa listing, army lè máa listing, everybody. They would also pick the facts of everything. If you think that gbogbo nǹkan tó ń ṣe lórí social media that àwọn people yìí wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, we are just wasting our time. They know gbogbo ẹ̀ náà ń follow. So IPO tó gbé kéèsì lọ sórí ẹ̀ tó jẹ́ pé ńgbà tó ń sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ ara TikTok ó ń gbà wò pé tí ẹ̀ jẹ́ ń lọ gbọ́ àwọn ẹ̀ tó ń ṣẹlẹ̀ á ti délé àti bìyàn kan pé èwo ló ń jẹ́ TikTok. Ṣé lóòótọ́ ni wípé secret court ní TikTok yẹn ni? Bóyá ọmọ ẹ̀ ń lé ló ti máa já sí pé báwo náà ṣe máa sọ pé secret court ní TikTok. Daddy, let me show you, àbí mommy, let me show you. You can create profile now and you be going here and there and there. Òun náà dẹ̀ wá sórí profile, òun náà wá á wò pé báwo ló ṣe jẹ́ secret court. So ṣé bẹ́ẹ̀ mi náà ṣe join ni wọ́n sìn, ṣé mi náà ti di court member ni? So wọ́n á ti padà wá ti lọ sọ pé arákùnrin ìtò wá tó wá sọ fún wa yìí 0 lélẹ́yìí o. Báwo ló ṣe jẹ́ secret court? Ṣáwọn people yẹn ṣọ́mọra wọn rí? Fọ́ọ̀mù wo náà fill? Níbo náà ti ń ṣe meeting? Báwo náà ṣe ń ṣe? Báwo ni wọ́n gan ṣe mọ̀ wípé secret court ni wọ́n? Ṣó ti join ni wọ́n rí ni? Ṣó ti léyàn tó jẹ́ member tó wá sọ fún ẹ wípé báwọn ṣe ń ṣe lélẹ́yìí? He who allege must prove. But àwọn people yìí kàn ti create nǹkan tó fẹ́ máa jẹ́ kó máa yí wa bẹ́ẹ̀ ni pé Nigerian police wọ́n ń ṣiṣẹ́ wọ́n kì í ṣe nǹkan kan. It is a lie. Ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn, wọ́n mọ èyí tó jẹ́ iṣẹ́ wọn tán bá fẹ́ ṣe é.
ó lè lọ máa parọ́ fọlọ́pàá náà kó dẹ̀ máa feel wípé ó máa lù wọ́n. Not in a case like this tọ́mọ̀ wípé the eyes of the public or some people within the public space is on them. Every time ẹ máa gbọ́ pé IG sọ wípé wrong narrative kọ́wọn èèyàn máa sọ wrong narrative o kọ́ máa ṣe kíní kan o ẹ má lo Nigerian police force láti push àwọn agenda o ẹ má lo kíní kan o láti máa ṣe kíní kan ṣé mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣé mọ report tí IG gan gbọ́ ni. Kí ló mú yín fìlì wípé PAIG àbí IG gan fúnra ẹ̀ gan lè máa wò pé in fact gan kíní social media tó èèyàn máa ń lọ yẹn ẹ jẹ́ kémi gan máa gbọ́. Àbẹ́ fíì pé àwọn people yìí náà wípé àwọn náà kì í ní leisure time wọn ni. Ṣebí most people ń sìn ẹ ti lọ bí iṣẹ́ látàárọ̀ ṣebí ẹlòmíì máa dé ṣebí spare time lẹ́lòmíì gan fi ń wá sórí TikTok. Wípé tiẹ̀ jẹ́ ń gbọ́ nǹkan táwọn yẹn ń sọ jẹ́ ká àgán gbádùn má ronú cool section jẹ́ ká náà gbọ́ nǹkan tó ń ṣe náà. So they can be here. Káwọn gọ́màsì ń bí PA lè wà ń bẹ̀ ìyàwó PA lè wà ń bẹ̀. Do you know how many people tó jẹ́ wípé maybe like don't follow this old justice for Mohbad don't listen don't wà ní TikTok don't wà ní Facebook nínú èèyàn 568 tó wà lórí bíbá yín sìn ṣé everybody lẹ́mọ̀ ṣé mo rú èèyàn tẹ́lómi jẹ́ ṣé mo task tẹ́lómi gbà wípé go and listen to the narrative because there are some informations that we don't have. You officer kìnìkan àbí inspector kìnìkan mo fún ẹ ní kìnì task yẹn lọ sórí TikTok yẹn kí wọn náà lọ gbọ́ nǹkan tó ń sọ kó padà dé lọ́la kó wá fún wa ní report bó ṣe ń lọ ń bẹ̀. Nígbà tó bá dé tó gbọ́ nǹkan tí gbogbo activist ń sọ tó bẹ̀rẹ̀ sí ń yí gbogbo ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń da gbogbo ẹ̀rú ṣé kò ní padà lọ sọ wípé irọ́ o ẹ sà nǹkan tá a sọ kọ́nà eléyìí ń sọ o nǹkan ọ̀tọ̀ lẹ́ni yìí sọ o bó ṣe rí kọ́ leléyìí o. So God bless you Grace found me. Nǹkan tó lè tún mú sáà ni tí wọ́n máa sọ fún wọn ní magistrate pé bàbá ṣe sọ ni kẹ́ ṣe gbé lọ fún wọn o kò ń ṣe pé kẹ́ yí o kò ń ṣe pé kẹ́yìn lọ pálárò kò ń ṣe pé ká fún yín lọ́rọ̀ kẹ́yìn lọ remix sí ẹ o. Immediately ẹni tó ń sọ fún gangan tó ṣe ń kúrò níwájú SAN ló ti remix ẹ ọ̀tọ̀ nìkan tó gbé wá sí public. Ẹlòmíì gbogbo activities yẹn lórí TikTok kò ju wípé kó wá gbọ́rọ̀ justice for Mohbad lọ kò ní ibùmí tó lọ kò mọ̀ bóyá nǹkan míì ṣẹlẹ̀ lórí TikTok nǹkan yẹn kan tó bá ti tan TikTok platform tó fẹ́ lọ yẹn ibẹ̀ ló ń tàn tó bá jẹ́ tennis platform ibẹ̀ ló ń wọlé sí. Ẹlòmíì ò lọ síbòmíì lórí TikTok yìí tó bá ṣe ń tan TikTok ẹ̀ tó ń login báyìí tó bá jẹ́ tennis platform ló wọlé sí ibẹ̀ ló wọlé sí tó máa fi kúrò lórí TikTok yìí lórí app yẹn ibì kan ṣo tó wà nìyẹn. There are so many people like that. So ṣé àwọn yẹn ló wá fẹ́ máa sọ wrong narratives fún? No. So the police are doing their job. Ní ìsinyìí àwa la máa mọ ẹni tó ń sáré kìtìkìtì tó ń sáré kàtàkàtà tó ń ṣiṣẹ́ ọlọ́pàá tó sọ̀rọ̀ ẹ̀ di personal investigator ó sọ̀rọ̀ ẹ̀ di PRO ọlọ́pàá ìwọ ló ń ṣiṣẹ́ DPO ìwọ ló ń ṣiṣẹ́ detective ìwọ nìkan ṣó ló ń ṣiṣẹ́ IPO ìwọ ló ń kọ statement ìwọ ló ń give statement ìwọ ló ń give verdict ìwọ ló ń sọ tó máa charge lọ sí court ìwọ ló ń ṣe press conference ìwọ ló ń ṣe gbogbo nǹkan tó yẹ kọ́ ọlọ́pàá ṣe lórí kéèsì ìwọ ló ń ṣe gbogbo ẹ̀. So ní ìsinyìí tó dẹ̀ ti bá ọlọ́pàá ṣiṣẹ́ wọn tó ń sìn yìí tó wá gbé iṣẹ́ tó lọ ṣe tó wá gbé lọ sọ́fíìsì wọn tó wá sọ fẹ́ pé jọ torí tọ́lọ́run fọ́múlà wo ló lò tó fi arrive sí gbogbo conclusion ẹ̀ yìí ó wá sọ wípé it's ADURA that shattered me yẹn tiẹ̀ ló máa ń pa mí lẹ́rìn bá ti ń gbọ́ tó bá ti ń sọ you shattered me ADURA shattered me he was the one that shat me. Okay o. Mr. ADURA lélẹ́yìí níwájú wa yìí o with every proof and everything òun kọ́ ló ń chat yẹ o má bínú o wọ́n àkí fóònù ọmọ yìí ni o any other thing tí ò bá ti ṣẹlẹ̀ jọ má bínú wọ́n àkí fóònù ẹni ADURA kan ló ń chat yẹ o case closed. So kí ni nǹkan tó tún fẹ́ push lórí case yẹn again o lè sọ pé ẹ tí ò bá wá ń ṣe ADURA ó yá Dàmọ́lá mo fẹ́ bẹ́ẹ̀ ṣe case wọ́n sọ fẹ́ pọ̀ tọ̀tọ̀ lọ́rọ́ nínú statement tó kọ so dárúkọ Dàmọ́lá sínú ẹ̀ níbo ni Dàmọ́lá ti come in
ẹjọ́ tó bá gbé wá sí iwájú George òun ni George máa dá o. So láti ibẹ̀ yẹn ìwọ o ti kúrò nù kéèsì yẹn now ó wá kù àdúrà àti Dàmọ́lá. Lókù because ní ìsinyìí gan tó bá sọ pé fraud gan wọ́n á bí ẹ pé ṣo ti sanwó kò tí ì sanwó fún ẹ òkè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò gbowó lọ́wọ́ ẹ. ìyẹn gan lè sọ wípé kọ́ lọ bí pé ìgbà tó sọ pé kóun send account number òun send account number òun fàtí kalẹ̀ bọ̀ pé òun fẹ́ mu ṣeré gan ni bitcoin lòun sọ kó send ó sì kó lọ check ẹ̀ bóyá wallet yẹn gan correct kò correct fake wallet lòun fún tó bá lòun fẹ́ sanwó gan owó yẹn gan ò lè lọ. So gbogbo nǹkan tó yẹ kóun ti push tó yẹ kó fi ní kíní kò mú nǹkan kan dání. Àdúrà shattered me Àdúrà shattered me in this 3 seconds video Àdúrà shattered me play the video he shattered me ló ń pariwo káàkiri àdúgbò. Ní ìsinyìí wọ́n ti mójú ajé kò ní sọ nǹkan tó pè ẹ́ fún ní state command tó lóògbà lọ́jọ́ sí wọ́n ti sọ fún ẹ́ pàǹtí nísìnyìí ṣó máa padà lọlé àbò ní lọlé. Kò síbi tó fẹ́ gbé 3 seconds video ẹ lọ kò sí court of law tó fẹ́ gbé lọ kò sí kéèsì náà ẹ̀. You cannot charge Àdúrà you cannot charge Dàmọ́lá because tó bá fẹ́ lọ charge Dàmọ́lá máa kọ́ bí ẹ pé mi understand ṣé mo mọ̀ ẹ́ rí ni ṣé mi mò ń jẹ́ Àdúrà ni lọ́dọ̀ Àdúrà mú náà Àdúrà ni kò lọ bá ṣe case now all Àdúrà needs to prove is má bínú àlàyé o wọ́n àkí fóònù mi ni o wọ́n impersonate mi ni o wà lè sọ wípé ẹ bring your impersonator I want to do a case with your impersonator kò possible o lè ìwọ kọ́ ló máa choose ẹni tó fẹ́ ṣe now. So what Yomi ought to have done from the beginning ni láti gbé èmi ò ní issue pẹ̀lú ẹ o just deliver this Damola guy to me on a platter of gold. Ìyẹn ló yẹ kó ti ṣe. So nínú gbogbo petition tó ti ń kọ anything in fact wàá ti yọ Àdúrà kúrò nínú kéèsì yẹn gan wàá máa gbé Àdúrà wọlé gan as even complainant ti pẹjọ wà ní o wàá máa fi Àdúrà máa ṣe witness tiẹ̀ lórí kéèsì yìí. Ìyẹn tàdúrà bá agree pẹ̀lú ẹ pé lóòótọ́ tó bá jẹ́ pé a fẹ́ fi fídíò yìí make owó ni jẹ́ àjọjọ́ kò kájọ sọba ìfẹ́ jọ make owó anything tá a bá ti make 50-50 la máa pín o ìwọ máa fèmí ṣe witness mi kúkú ní sọ̀rọ̀ tí wọ́n pọ́n èèyàn mọ̀ pé mi gentle pé mi kì í sọ̀rọ̀. But in this case Àdúrà ló ń dìmú all Àdúrà needs to prove in anywhere ni wípé wọ́n hack mi ni. Tàdúrà bá dẹ̀ ti prove beyond any reasonable doubt pé truly he was hacked kò sí kéèsì ń bẹ̀ kò sí kéèsì kan ń bẹ̀ láti day one. But these people will not listen because they are blinded by their hate for Wunmi. The target is not Àdúrà. The target is Wunmi. Anything that will make Wunmi kọ́ṣà rí wípé kí o wọ́n ti arrest Wunmi ká ní pé irú ẹ̀ ní ìsinyìí tí Yomi jáde tán ní pé kí o tó sọ fún ọ pé ẹ lọ pé Wunmi náà wá o kóhun náà appear o bóyá ká lè ṣe kíran kankan ẹ bá ti máa rí fọ́ǹbù. Ṣebí mo sọ fún yín kò sí bẹ́ẹ̀ ṣe lè sáré tó sẹ́ẹ̀ they have issued the warrant dídí kan kiri kan she has to report herself she is to ṣe kíní kan ṣe kan á gbé kéèsì yẹn ju bó ṣe wà lọ. Mo sọ lé ní mo ní gbogbo kéèsì yìí ò le rárá tí ò bá ń ṣe pé ó ti di content ni pé àwọn èèyàn wá nǹkan tó fi máa fẹ́ máa feed the audience wọn ni. This case should not be something that ọmọ èèyàn wá ń tébù wọ́n wá ń sọ̀rọ̀ lé lórí wọ́n wá ń ṣe kíní kan panelist náà ń lọ sókè kíní kan ọmọ èèyàn ní opinion lórí kéèsì tẹ́ẹ̀tì ẹ̀wọ̀n kankan pa ẹ̀ based on pé èèyàn kan á kàn lọ síbì kan tẹ̀lé wọlé á dẹ̀ jáde á dẹ̀ formulate nǹkan á bẹ̀rẹ̀ sí ń sọ fún yín béèrè questions béèrè anything. Lẹ́ni yín gbà tó kó fóònù jáde tó ń sọ̀rọ̀ ó dà pé ọpọlọ èèyàn kan ni wọ́n ṣí ìyẹn bí wípé ẹ̀sà fóònù tẹ́ ẹ sọ wípé wọ́n fẹ́ wá lọ́ọ̀gì iCloud lé lórí ṣáwọn ọlọ́pàá ló request fún ni abẹ́yìn náà ó ní no àwọn ọlọ́pàá ò sí request fún bọ́ akọ̀ lọ ra ẹ̀ẹ́dì ni should in case tó bá fẹ́ béèrè ẹ̀yin tẹ́ dáwọ́ fóònù àbí tẹ́ send fóònù báyìí fóònù wọgbó fóònù ti wọgbó báyìí there is nothing anywhere. Ó tiẹ̀ léyàn kan tí ó tẹ̀ lórí ìgbà tó ti bẹ̀rẹ̀ kínní kò dẹ̀ wọ́ọ̀ṣì ẹ̀ ni
ṣe rí lórí kéèsì yìí lórí justice for Mohbad yẹn bó bá jẹ́ host àbí tó jẹ́ panelist àbí tó jẹ́ kinní ẹ máa wẹ́ni bá rìn ẹ máa wọ́ọ̀ṣẹ́ ni tẹ́ ń bá rìn lórí gbogbo kinní yìí I stand to be corrected kò sí anything tí Aries tó ti involve ara ẹ̀ sí to end well after 24 hours kò sí and then lọ ní láti lọ watch ẹ eléyìí ò ń ṣe defamation kò sọ̀rọ̀ pé kéèyàn kan lu allegedly náà kò sí nǹkan tí ó bá ti involve ara ẹ̀ sí in the course of this justice to end well kò sí anything tó bá involve ara ẹ̀ sí kò end well ẹ lọ watch yẹ anything tó bá ti dára ẹ̀ pọ̀ mọ́ báyìí kò lè end well a ṣáà ní problem at the end of the day a ní kan má ṣáà ní ẹ lọ watch yẹ dáadáa kò sí ìgbà tó fẹ́ raise owó tó ṣe kí nìkan kan tó involve ara ẹ̀ sí lulẹ̀ ni wọ́n tún fẹ́ ṣe nǹkan míì ó lulẹ̀ ni kò sí nǹkan ìyọ̀kan ṣó báyìí tó involve ara ẹ̀ sí tó ti end well lulẹ̀ ni kò sí nǹkan kan náà lulẹ̀ ni brother wa tó lọ fi wípé a lè jọ ṣọ̀rẹ́ wípé kìnnìkan lulẹ̀ ni ẹ lọ wọ́ọ̀ṣì ẹ̀ kò sí nǹkan ìyọ̀kan báyìí tó bá ti involve ara ẹ̀ sí ilẹ̀ ló máa ilẹ̀ ni ilẹ̀ pẹ̀pẹ̀ kò sí it can never end in praise ní nǹkan tó bá ti involve torí ẹ̀mí tí ìgbà tí ó ti jẹ́ wípé òun àti activist náà ti jọ ń lọ sókè tó ń lọ sílẹ̀ tó ń ṣe kàn mo wò pé màá rí end eléyìí mo fẹ́ rí end díẹ̀ same person yìí náà ló ń gbé African television ló ṣe kíní kan at the end of the day la realize pé African television gan ò lẹ́njì o so ẹ sọ eléyìí tó ń tẹ̀lé káàkiri yàtọ̀ sí breaking news information reaching me Wunmi will be arrested tomorrow níbo náà ti arrest yẹ níbo náà ti kò sí so there are some certain things tó jẹ́ wípé content ẹlòmíì wá láti wá settle personal vendetta lórí whole course of justice yìí ni. a ti wà ń bí a ti ń káàtì cruise a ti ń káàtì báǹtì wa kí àwọn eléyìí tó bẹ̀rẹ̀ sí ń gbé petition. yìí nsìn yìí wọ́n á tún ti padà lọ sí drawing board wọn wọ́n á tún ti lọ rò pé òkè o kí la tún lè lọ gbé jáde kí ló lè tún ṣẹlẹ̀ wọ́n lè tún lọ sí fídíò 1782 kan lọ gbé jáde kan sọ wípé ẹ ò bí wọ́n ṣe náwó ń bẹ̀ ẹ ò bí èèyàn kan ṣe kíni kan ìyẹn náà máa tún lọ gbé jáde àwa ń bíbà yìí àwa ń bí ìyà ń dúró dè yín kò sí nǹkan tẹ́ gbé wá táwa ò ní bá yín ganu sí mọ́ báyìí bàbá dẹ̀ ṣe rí òun la ṣe máa sọ ẹ̀yin lẹ gbọ́rọ̀ yín wá social media a máa bá yín máa analyze ẹ̀ dáadáa ní ìtò máa fi tẹ́ àwa lọ́rùn there is nothing o so nǹkan tí gbogbo aṣọ máa expect ní sí ni pé kí iná tún fẹ́ gbé jáde lọ́la èwo tún ni tuntun lọ́la tán máa tún gbé jáde ẹni tó bá wùn kó lọ síwájú police station lọ máa fara yílẹ̀ problem tiẹ̀ nìyẹn problem tiẹ̀ òun nìyẹn ìyẹn ò kàn èmi ibi táwa dúró lé òun ni wípé ìtẹ́ tún fẹ́ gbé jáde yẹn we are expecting it we will be waiting patiently ní ìsìn yìí gan inú mi ń dùn pé because gbogbo 3 seconds video yìí sìn òun ṣe pé bóyá Mr. Dawa ló wá ń sọ òyìnbó àbí Mr. Pythagoras ló wá ń sọ law ló wá ń ṣe kíní kan ṣe yàn the right authority ló ṣiṣẹ́ wọn so kò ní dàbẹ́ ni wípé àwọn ọlọ́pàá àwọn Temis platform àwọn nọ́sáré lọ àbí Wunmi ni ló lọ ṣe kan inú mi dùn wípé nu gbogbo ẹ̀
kò sí ibì kan tó ti involve Wunmi, kò síbì kan tí Wunmi ti involve nínú ẹ̀. So I like everything bó ṣe ń lọ o, so there is no problem. Ẹ jẹ́ ká máa wo nǹkan tó tún máa ṣẹlẹ̀ again. So thank you very much. Nísìnyìí ká dẹ̀jọ́ máa petition ara wa ká máa cash cruise òun ló kù. So